tèmi ẹ káàbọ̀, welcome. Today we'll be learning the countings in Yoruba language. Ní òní a máa kọ́ òǹkà èdè Yorùbá. Òǹkà èdè Yorùbá látorí ení títí dé ẹ̀wá. Òǹkà èdè Yorùbá. 1. Ọ̀kan or ení. Ọ̀kan or ení. 2. Èjì. 2. Èjì. 3. Ẹ̀ta. 3. Ẹ̀ta. 4. Ẹ̀rin. 4. Ẹ̀rin. 5. Àrún. 5. Àrún. 6. Ẹ̀fà. 6. Ẹ̀fà. 7. Èje. 8. Ẹ̀jọ. 9. Ẹ̀sán. 10. Ẹ̀wá. 10. Ẹ̀wá. Thanks for watching. Kindly subscribe to my YouTube channel to learn more about the countings of Yoruba language. Thank you very much. Bye.